Allah kiyaye. Mu je gaba. Am yaqulu naftara qul in iftaraytu fala tamlikuna li min Allahi shay'a huwa a'lamu bima tubduna fi kafa bihi shahidan bayni wa baynakum wa huwa al-ghafurur rahim. Now imbu Qur'ani ya kariyame ya baramo iftarao kuweza umomi u kuweza umomi kuweza asumpa krimo kudo ya Rasulallah kwan abu so in iftara itubu imwezu nanaye kwa wala antamlikuna li minanohi mishinche wesi ba Qur'ani sobi iyate tara yeroti tamajimo ikwe magaru wa wari ya ye kutoku mayezi wa alam bima tafidona fi kutmasi wa ye yekiru Qur'ani sobi amana besomo kama ha bihi shahida baini wa baina yedi ya Qur'ani ka besomo so chinda الغفور بس ما تفرق ومرتين تبين بيتوبك ويتوبك ويتوبك وبين يوم يتوبك قلت نوكو بيتا فرق وقو بين مونكو شكرا إذا أنا كيف أسمع كنا سنسوتين أي إستراو أنا رأيني كرياني Qur'ani ya kago kariyane ga Qur'ani Allah ya lokacin da suna wannan magana sai Allah yake kai Jibril je kun kaje ka ga Muhammad kaje ya ga wa qairaina in taraituhu inda lina kago kariya ana tambikuna li min Allah shay ba ku da komai da za ku ya ku mallaka mun lokacin da wanda tangana ƙarya da Qur'ani in Allah zai kama shi da azaba babu ya kuma kama komai huwa alam bima tafiduna fi Allah ne ya san inda kuke kusawa cikin maganar Qur'ani sababi shahida Allah ya isa shahida baini wa baina shahida zama shahida tsakani na da na ga maku Qur'ani ya bayyana an bayyana maku koyi shi Allah al-Ghafur amma ga maku kutuba kutuba al-Ghafur mai gafartawa wanda ya tuba ne rahimun kuma ya yi maka rahama idan mutum ya tuba in mutum ya tuba in aka yi mai rahama cikin tubansa to ba zai sake komawa ga abun nan da yake yi ba amma in an tuba ba sa mai rama ba wata rana sai ya koma Allah ya ce amin wannan sofwa pe dori siri si muta on ki feri in ba na bija yo ti se ba na bija lana ba ni wona gan to n bo lo to n soro olohun ni toto be won tun bo oja o wa wo ikọ́ ṣíṣe látara ti ànábì sọ̀rọ̀ lọ́wọ́ àṣìkò gba tí ànábì bá ń sọ Qur'ani tó ń bá ń ké Qur'ani fún tí ń bá ń sọ fún ìyá olú na iftara wọ́n sọ pé irọ́ ni pa òun ló kọ́rọ̀ ẹ̀ wá ọlọ́run wá ní Jibril alayhi salam lọ sọ fún Muhammad kó sọ fún ọ kó sọ fún ọ iftara ìtùkù tó bá jẹ́ pé ni èmi mọ parọ́ èmi mọ panírọ́ bọ́lájọ́ nìkan náà ní mínàlọ́ iṣẹ́ ọjọ́ tí àwọn ẹni tí ó ń parọ́ mọ́ lọ́hùn lórí Qur'an ọjọ́ tọ́lọ́hùn ó mú wọn wà nínú àwọn ẹni tọ́lọ́hùn ó pa mú ẹ sì ní kankan ẹ nílẹ̀ lọ́wọ́ kankan tó lè ṣe ń jọ́nà tí ẹ ò fi ní jẹ tó bá jẹ́ pẹ́rọ́ ni mọ́ pa huwa a'lam bima tafiduna fihi ọlọ́run ló
fimo lo fimo ju lori isoku so te so ninu qur'an kafa bi shahidan baini wa bainak olorun oba ti to fun mi elemi laarin mi pelu yin na wo kwa olorun ni oni kin so fun yin o e tete tuba gafu olugba tuba ni fe ni ti eni to ba tuba olorun darichi rahimu yi tolorun ba darichi yo te ba nsese tolorun ba darichi bi rahimu yo ba wole ba anu olorun ba wo inu idarichi re ese to se ni bo ba peju yo pada lo se na sugbon bi rahimu ba wole to ese ti parinu un ti se tele ni ko ni se mo lai olorun darichi na قل ما كنت بدعا من الرسل وما أدري ما يفعل بي ولا بكم إن أتبع إلا ما يوحى إلي وما أنا إلا نذير مبين. قلت يا رسول الله صلى الله عليه وسلم أكثر بن سوء ما كنت بدعا من الرسل inena goro gbin kobrano inena goro tori inena goro tori wi bakun wari ine ine wama adri ma yaf'al bi wala bi nabe somo ami lami ndi ine ba nko ka sikimo na ye mba na bako kama nko kai ba ko ka ben ti ko ben duniya won aro ngama na ku sa ko ko na ye ye so ti in attabi'u illa ma yuha ilay kan kan shi na be so mo se ba man gori ama ye ba man gori ama yana be so mo wama ana illa nadhirun mubin na wa kanu kanu wolon kirembe kai kai ikukome mbe kai kai ko koma e ko anpa kiana ande che ya manza Allah sallallahu alaihi wasallam kaga amsi ya ma kuntu bidi amina rusul bani ne farkon manzonni ba bani ne farawa manzo bane ai manzonni sun tani da yawa wama adri ma yaf'alu bi wala bikum ni yanzu ina gaya maku ne ban san abin da za a aikata da ni ko da ku ba in attabi'u illa ma yuha ilayya ba communicate biba sai da abinda aka roba aka yi min wayi in gaya muku cikin Qur'an wama ana illa nadhirun mubin ni ba communicate ba sai dai mai gargadi kuma ina maku gargadi bayane kun gani wallahi annabi bai iya shiga da wani aljanna bai ya shigar da wani buta amma Allah ya aiko shi da kabita bi ansa da aikinsa da maganganun da ya kamata don ka samu matakin tafiya cikin aljanna saboda haka an kawo ta mishi buta da straight forward amin sa wama ana illa nadhir ne ba community ba ina maku gargadi ne bai Allah ni annabi so fun pe ma kuntu bidi amina rusul emi kwa ne akoko akoko ojise to wa emi kwa ne akoko e se pe awon ojise o ti wa tele emi kwa la akoko
وما أدري ما يفعل بي ولا بكم. إن شمو إمو جو في مشي أتينا لا نيورو تيم بايسو إن أتبع إنما يوها إليا وشين كنتي مونتالي جونتي وفرنسا سيمي بكين جيسا شوني تميلو إبو تيمي كيمو وما أنا إلا نذير مبين إمو جاني كوكو إن جاني كوكو إن جاني كوكو أنا بشر مثلكم أيني بيرو ينو أنتموا أنتموا توني كين صفين نذير كين صفين ب ف كاي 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 أما سب كين سيني بان باكي ما سيني كور أنتموا سين تورينا وكو والله ثم بالله الذي لا إله إلا هو أفا جيكو موبي ẹni tó bá sin ànábì tó bá sin nísìn irú ẹ̀sìn tá a máa sin ọlọ́run wà láàyè ọ̀wọ̀ náà ni wà láàyè iná ní wò ohun tọ́lá ń sọ ní pé àti ọlọ́rọ̀ wà àti ìwòsàn ẹ tẹ̀lé ọlọ́run ẹ wá lè mọ̀ bẹ́ẹ̀ ti ṣe tẹ̀lé ọlọ́run nítorí ẹ̀ ló fi rán ànábì wá so. Ìtẹ̀lé anábì yẹn ni ìtẹ̀lé ọlọ́run báwo la wà ṣe é tẹ̀lé náà lọ́lọ́run fi ránṣẹ́ púpọ̀ wa nwa tó bá lánàbì ló ń sìn wàláhì làzímù iná ló wọ̀ anábì ò lágbára mú ẹnìkan wà níjọ́ náà anábì ò lágbára mú ẹnìkan wọná ohun tó ní ohun tó lọ́run fi ránṣẹ́ kó jíṣẹ́ tó bá tẹ̀lé ó wà níjọ́ náà tó bá tẹ̀lé ìyá dé fún wa. Da rage da mana da almanci uku wasu da afa a tomokin jamuje kullu ara'aytum in kana min indillahi wa kafartum bihi wa shahida shahidun min bani isra'ila ala mithlihi fa amana wastakbartum inna allaha la yahdi al-qawma adh-dhalimin shikena qutna ya abusho ara'aytu in kana min indillah wa kafartum inde tuba mi yabu eni qutna min dia inde tuba mai kwasa ye keferukwa to in ye keferukwa شهد شاهد من بني إسرائيل بني إسرائيل بمن دي ما تبو تبا من قرآن كيا من أنبي كيا مو يجيوه مو يجيوه ديهم بسروا يوان بسوا ويوان بسروا يوان بنتيرو فآمنا مو يجيوه wastakbartum ma bẹ́ẹ̀ ní ká bẹ́ẹ̀ bó ṣe tẹ̀ ra ma bẹ́ẹ̀ kẹfẹ́rúkú wa tó yẹ màmá kì iná lọ aláya àdìlẹ̀ kọ́ máa zọ́ ni mí gúsùnà kura tọ̀nà àzáàlì bíbí gúsùnà kura bùsùn àtúrẹ̀ sí kúrò bùsùn àtúrẹ̀ sí. Bákan màmá kì aláìkè kàkà yà mọ̀ sùn ku bakusani bane bakusani bacewa wannan bayan kun tabbata kun sani cewa ga daga wurin Allah ne duk da haka sai kuka kahirta kun gane littafin daga wurin Allah ne sai kuka kahirta wa littafin Allah to inda kuka kahirta nan sai ga wani ɗaya daga cikin bani Isra'ila ya zo ya karanta littafin da Musa ya bari sai ya ji labarin Qur'ani da tarihin Muhammad sallallahu alaihi wasallam shikenan
ya ga irin misalin abin da yazo da shi fa amana sai yayi imani yayi imani bani isra'ila kenan bani isra'ila ta wannan musa toto bawo toto toto mun tira nan musa lo ataura ata injila atitinisa wo wake tarihi na nabi oke tarihi qur'an pe oto ni ori gbogboru ti anabi so oke nibe oke ba amana o si gba qur'an gba o gba nabi gba lo tuto kilo wa kilo wa pe ita jo je ran kan na ta si so fun teba mustakbartu ẹ wá sórí kúkún lórí ẹ sórí kúkún tọ́ tẹ bá sórí kúkún ẹ jẹ́ kí n sọ nǹkan kó yé yí iná lọ aláya àdílẹ̀ kọ́ọ̀mà zọ́ọ̀dìmí ọlọ́run ọba kì í tọ́ àwọn alábòsí kò ní tọ́ wọn sọ́nà ọlọ́run mọ́ fìwá sínú alábòsí ẹ oríṣiríṣi àbòsí mẹ́ta ló wà fún àwa ọmọ ènìyàn àbòsí ọmọ èèyàn lára fára rẹ̀ kí n fẹ́mi rẹ̀ sí fún ìgbésí ayé rẹ̀ èyí ni wà àbòsí ọmọ èèyàn pẹ̀lú ọlọ́run ọba rẹ̀ tó dáa èyí ni wà àbòsí ọmọ èèyàn pẹ̀lú ẹ̀dá tó kù ó wá kù sọ́wọ́ wa bá ti ṣe jáde bá ti ṣe yege lórí àbòsí fọlọ́wọ́ alẹ́sà àdájì náà. وقال الذين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقونا إليه وإذ لم يهتدوا به فسيقولون هذا إفك قديم. يركو كبير بن داباس وصومو ميو بس أجيبا كيرميو sáyé akérèmé dèmi bámba kúrò ẹ sí ìrànwọ́ mi ẹ kúrò ẹ bámba kúrò ṣe táwọn tẹ́lọ ẹ sẹ́yà nàlá ọ̀hún ẹ àmàlà kó má bá tẹ́ ẹ̀mí ẹ ṣe tán tó búra dúkẹ́ mọ́ta dọ̀ tẹ́ ń kẹfẹ́ ló má tọ̀nù dúmọ́ kẹfẹ́ ló sọ ọ́n dúmọ́ ọ́n dúmọ́ ọ́n dúmọ́ òkúnà mọ́ ọ́n ṣe mọ́ kẹfẹ́ rírọ̀ òdìmọ́ ọ́n وقال الذين كفروا ما كفر به للذين آمنوا ما بمؤمن بكرسوا بم لو كان خيرا ما سبقونا معنا لو كان ما جاء به محمد خيرا ما سبقونا أحد ينسى يبي محمد كان ينسى كينا yansa qur'ani yansa gea yenwa runji bunsa oke la ilaha illallah yenwa runji bi yansa dede na ma saba kula ko kun ko sun yen ge wa mo an kan si mi comparing with our Nigerian constitution bayan wa taw packet okay àwọn abẹ wọn ọbẹra àwọn abẹ ń tẹ àwọn abẹ rakabẹ wọn àrúdì àwọn abẹ mẹ àgẹ ìrakabẹ kìrúdì àwọn abẹ ìrakabẹ kìrúdì àwọn wíru ń pèrè ntoma àmà abẹ gẹ tẹmà wọn kàn án gẹ tẹmà sukari mọ àyìn ẹ kura ni kò nọ. no budget research wonderful wọ́n bí kó kánú wa dúnyẹ́ mi àyè pààrọ̀ ìyàn mi àǹkwá à ń túbú sí à ń ṣìkìrì wọ́rí mà bá kókè bá mi rìn lọ kẹ́ẹ̀ná yẹ́pẹ́ muhammadu kabena mi yẹ́pẹ́ sá kéńnà yẹn sá sá burana mà sábà kú náà ilé ní kó sáré wí kó sún ká sí òun ìlú ọmọ wò iṣu kó sáré wí kó sún ká sí bẹ́ẹ̀ akọ́ àmà ń bẹ́ẹ̀ sùn nǹkan ìlú kọ́ fàṣẹ yẹ kó lóòótọ́
من دانو ما باقو غير ما باي إفكن قديم ويسا وقر ويسا ستة شكا يا بسا شكا قاهر تندا دا ساوكي دانا ينزو قاهر تندا دا شي قاهر يزاري قاهر تسوس أي أما نا ينزو قاهرتي نمنافقتي تسون دنيا شي وانتن قاهر شي بار وانتي تواما قا أبون دا وانتن قاهر يافا شكا قا ومؤمني شيوا bari mu gaya maku ko da manzon Allah yake maku wa'azi kuka imanin nan bari mu gaya maku mu mohi ku sanin gaskiya inda gaskiya da abin da yazo da shi ba wanda zai riga mu wuri ba wanda zai riga mu wuri ba wanda zai riga mu wuri shikenan وإذا لا يا وإذا لم يهتد وإذا لم يهتد تندى بس شريوبا ده قرآن ده مدانا ده قرآن يدع مزبا سامي شريوا با فقابون ده سكي فسيقولون هذا إفق قديم وأن تاسون يعني تندى ده دواء قرآن وقرآن يتاسون يعني فقابون yanzu mutum bai hitowa kuru-kuru yanzu ya ce ƙur'ani ta suriya ne amma zai kwanta kwabbar zai hito ya inkarin ƙur'ani ga shi na aka ce ku zo da dokan ƙasa wai dokan ƙasa me aka sa wai halitta ƙasa wai dokan ƙasa da shi za mu yi rayu to ga mu na ku kasanku ya kuke rayuwa ku da nan fa kunan fa ko ya kawo hankalinsa to wannan hankalin ne za a rubuta da shi za mu cira to ga mun nan muna ciki ai an ga an da dara Allah ya sa dace wa qala allazina kafaru ashqata nabin jisa àwọn kèfèrí tí wọ́n gbà gbọ́ wọ́n wà ń bá àwọn múmìnì tí wọ́n gbà ànẹ́bì gbọ́ wọ́n bá wọn sọ̀rọ̀ wọ́n bá wọn jà wọ́n bá wọn jiyàn wọ́n ni laukana khaira ma sabakuna ilẹ̀yìn èyí tí muhammadu muwa ni tó bá dẹ́pọ̀ òótọ́ ni oore ni kò sẹ́nìkan tó tó kọ́ sí wá débi tí tó kọ́ sí gbáfà kò sẹ́nìkan tó kọ́ sí gbáfà lórí ẹ̀ àwọn alákọ̀ọ́gbáfà ọlọ́run ni wà ìsìlámù ya àtàdù bí ńgbà tí wọ́n ti rọ́nà tọ́ wọ́n tọ́nà wọ́n ti mọ̀nà lórí rẹ̀ pẹ̀lú kùránì bẹ́ẹ̀ náà ni wọ́n máa sọ èyí tó wù wọ́n wọ́n sọ ya kúlù náà wọ́n a máa sọ pé haza ifku kadim ƙur'ani alọ́ àtijọ́ ni ƙur'ani ni alọ́ ṣàìlá tó báwọn kẹfẹ́rí àtijọ́ ti sẹ́nu nítorí náà kọ́ èyí tí ƙur'ani bá ní èyí ni halali èyí ni haram èyí ló tọ́ èyí ni ò tọ́ wọ́n sọ pé ká fún àwọn onígbà àwa lónìí àwa wọ ìgbà àsìkò àwàsìkò nàìjíríà nìkan kọ́ gbogbo ayé nísìnyí wà sìkò ni wọ́n ní sharia qur'ani ẹgbẹ́ nílẹ̀ lọ́tọ̀ wọ́n ọ̀gá báwo ni àdádá ìlú yín rí wọ́n báwo ni tiyín
wọ́bọ̀ọ̀nìtì ọya ń kálukú ẹ̀fọ́rí ẹja ṣe kákọ́ náà láàfin jẹ́yí láyé àhàkìlẹ̀ tẹ́ bá ní nínú àwọn èyí tẹ́ bá lọ́lọ́ ní ọ̀rọ̀ ẹ̀sìn kọ́là ń sọ ọ̀rọ̀ ẹ̀sìn kọ́là ń sọ ọ̀rọ̀ ẹ̀sìn kọ́là ń sọ ngbà tí kẹlẹ ẹ gbá tọlọrun gbọ ẹ rí bá ti ṣe ń ẹ wò wá bá ti ṣe rí. ọmọ ò pé bàbá ní bàbá mọ̀ bàbá ní ń pọmọ ní bàbá. ìyàwó ọkọ ọkọ lọkọ mọ ọkọ ní ń pè ẹ̀hó ní ọkọ. ẹ̀gbọ́n ọ̀pọ̀ àbúrò lábúrò mi àbúrò ní pẹ̀gbọ́n lábúrò. mọ̀lẹ́bí ò sí mọ̀ àánú ara ò sí mọ̀ ìfẹ́ra wọn tòótọ́ ò sí mọ̀. tí ìbá ló ń fẹ́ irọ́ ni ó ní ohun tó fẹ́ tó o bá tí o bá rí ọ̀tá rẹ gan ni. ẹ̀sìn islam kọ́ ẹ̀ ẹ rí pé wọ́n ti ṣe ń dàjẹ́ ẹ̀yìn ọmọ yìí da ẹ̀jẹ̀ ọmọ yìí da ìgbà ẹ̀ wò ó bí wọ́n ti ṣe ń da ẹ̀jẹ̀ ọmọ èèyàn táwọn èèyàn rí àwọn mùsùlùmí ẹ̀ rí ẹ̀ wò ó. ẹ ṣe nǹkan ẹni tí ó kọ́ pa mùsùlùmí yẹn gan o níbi tí mùsùlùmí ṣẹ̀sìn ni ó lọ pa. òun wá olóhùn òun ni boko haram kí ń jẹ́ boko haram nítorí ọlọ́run kí ń jẹ́ rẹ̀ kò sí nǹkan tí ń jẹ́ lẹ́sìn ní boko haram. ó ti lọ kéèsù kùránì ti ké ó ti lọ kéèsù lọ́hùn ń bò bá ti ló àmà fa àyà kùránì kẹfẹ́rí ni o àfa kẹfẹ́rí ni ẹ má jà parọ́ yọ ma tún bila sàrárí fama aláwọ mi kú wàtíwàlá wàtí àyàsírí òtún ṣìyọ kẹfẹ́rí ńlá ni yóò pa àwọn mùsùlùmí ṣé àsìkò bá tá ànábì wà láyé ànábì ránṣẹ́ pé kí wọ́n pa kẹfẹ́rí tẹ́ láìsí nǹkan á ń bèlè tẹ́ mùsùlùmí. àfa àwa náà láfa má a sọ àbẹ mi mú sí ìbàdí bábí máa kásán bá ti ráyè ní ìlú àwọn náà láfa ọ wá fa wọn tí ò bá lọ mọ wọn tí ò tí ì bá lọ mọ títí tó níwò ìparí pọ́ńmí sí wọn tó ń ṣe lọ́wọ́. àdúrà ò ṣe àdúrà ò ní tì í ṣe àdúrà ò ní tì í ṣe sóun mọ́ ni ó ti jẹ́jẹ́ kú jẹ́ ẹni tó àdúrà yẹn ó ti jẹ́jẹ́ kú jẹ́ náà wọn tí ò yẹ kó jẹ́ ó ti ṣe ọba mọ́lá mi jẹ́ lọ. ومن قبله كتاب موسى إماما ورحمة وهذا كتاب مصدق لسانا عربيا لينذر الذين ظلموا وبشرى للمحسنين. ومن قبله يعني قبل القرآن هناك كتاب موسى الإنجيل أو التوراة إماما warahima tasan wa tirero ti tabu pamba kuro pake na meka wundu mumi ni beso mumi ni benye bakuru sa ati wa wahudan makura ali ya sa iye tunubu sa sure mo wa hadha kitabu uwe tirete ni kurani ya ni musaddiqan tana mata musa tirete giwe تترنا لسانا عربيا تقل عرب فرمتكنا مبولا لينذر الذين ظلموا دومين بباية كرمو بكا بكاي كاي كاي كو وبشرى للمحسنين. الله أكبر فيسا نوك دوبون زانوك بباك وابوس نوسو بباك وادم بسنا بكو الله أكبر
wa min qablihi kabani qur'ani yazo kitabu musa akwai litafin musa wanda ake kira at-taura imama yana gaba ga qur'ani wa rahama kuma abu rahmani